Oluwa Olorun mimo julo atalanu julo Oluwa alagbara julo Olupela mimo atalanu julo ma fi asura ki ora ikuti ko ni peko Oluwa omo ikoko ko wa ma se de ti anu re se adura ba Oluwa mimo julo Olorun alagbara mimo atalanu julo e wa si en to ye julo ni daja ara aye lo gba kati ba ki to ira ki ora ku mai ka su bi ko lodo re first born ani first born se ma bu ye Eje bo ti wu page 13 Olorun lo ti ma re ninu anu re Sadi ba ko ba ba pa le sada ba yo mi odunuga Eje to fi se lo so do ara re nitori na aba bo kure fun ile erupe fun erupe erupe eru eruku fun erupe ni dan lojo ati ni ase meji re ti aye de si ko le pe kun ko lo wa Jesus Christ je o para o si wada ko le bi ara o ti ara re to ni ogo Gẹ́gẹ́ bí ṣagbára nípa èyí tí ó lè fi tẹ́lú gbogbo bá fún ara rẹ̀. Gbogbo ọ̀gá láti ọ̀rọ̀ bá tó fi pé ọmọ rẹ̀ láì sí lọ. Gbogbo ní fáwọn òkú tó pinnu olúwa bẹ́ẹ̀ nẹ̀mí rí nítorí pé wọ́n ti fi kóònù wàhálà wọn. Olúwa sàánú fún wa. Olúwa sàánú fún wa dọ́ olúwa. Olorun Olodumare ẹni tí ẹmí àwọn tí ó fi yín sílẹ̀ lọ nínú òrò Olúwa ń bẹ lọ́dọ̀ rẹ̀ àti lọ́dọ̀ ẹni tí ọkàn gbogbo àwọn tó fi yín sílẹ̀ lọ wà lọ́dọ̀ rẹ̀ gbé ìgbà tí a yọ wá kúrò nínú ẹ̀rù ara wa tọkàntọkànlé àwa fi ń dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ó wù ọ́ láti yọ bàbá wa Alexandra Abayomi Odunuga kúrò nínú ayé òṣì ẹ̀ṣẹ̀ yìí wà ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ pé kí àwa pẹ̀lú gbogbo àwọn tí ó ti fi yín sílẹ̀ lọ nínú ìgbàgbọ́ òtítọ́ orúkọ rẹ mímọ́ kí ó lè wù ọ́ nínú àánú rẹ ńlá láti tètè parí iye àwọn àyànfẹ́ rẹ àti láti mú kí ìjọba rẹ yára wá kí àwa pẹ̀lú gbogbo àwọn tí ó ti fi yín sílẹ̀ lọ nínú ìgbàgbọ́ òtítọ́ orúkọ mímọ́ rẹ lè ní ẹ̀kún ayọ̀ àti ìrora ilé ara àti ilé ọkàn títí láé nínú òkú rẹ tí kò ní pẹ̀kun nípasẹ̀ Jésù Kristì Olúwa wa. Ọlọ́run aláàánú bàbá Olúwa Jésù Kristì ẹni tí í ṣe àjíǹde àti ìyè ẹni tí ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ yóò wà láàyè ni ó tilẹ̀ kú àti ẹnikẹ́ni tí ó wà láàyè tí ó sì gbàgbọ́ kì yóò kú títí láé ẹni tó tọwọ́ Pọ́ọ̀lù àmímọ́ rẹ̀ kọ́ wa pé kí a má bínú jẹ́ bí àwọn tí kò ní ìrètí tí àwọn tí ó sì nínú rẹ àwa fi rẹ̀lẹ̀ bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ kí ojú wa dìde kó nínú ikú sí ẹ̀ṣẹ̀ sí ìyè òdodo nígbà tí a bá fi ayé yìí sílẹ̀ kí àwọn kí ó lè ní ìsinmi nínú rẹ bí àwọn ti ní ìrètí pé bàbá wa olóògbé Alexander Abayomi Odunuga ń sinmi àti ní àjíǹde gbogbo ènìyàn ní ìkẹyìn ọjọ́ tí a lè jẹ́ ní ìtẹ́gbàlẹ̀ ojú rẹ kí a sì lè rí ìbùkún náà gbà tí ọmọ ọlọ́dún jọjọ yóò sọ nígbà náà gbogbo atọ́fẹ́ atọ́sẹ̀ ẹ̀wọ́ ẹ̀yìn alákòókò fún ọmọ bàbá mi ẹgbẹ́ ìjọba tí a ti fèsì fún ẹ̀mí láti pèsè ọjọ́ wa fi èyí fún ni bàbá láàánú jùlọ nítorí Jésù Kristì onígbàǹde wa. The children please take us. Just consider that your dad has left in the law. Olùkọ́ Jésù Kristì ló dé àdálẹ́ ọ̀. Kí ẹ̀ ń pàṣẹ máa jọ sábà ti tán. Máa lọ ìwọ mọ́lẹ́yìn Kristì pa Alexander Abayomi Odunuga. Nínú àjò rẹ kúrò nínú ayé ẹ̀ṣẹ̀ yìí ní orúkọ Ọlọ́run Bàbá Ọlọ́run rẹ̀ ní tí ó dá ọ. Orúkọ Jésù tẹ́ tó jà nítorí rẹ. Orúkọ ẹ̀mí mẹ́ni tó fọ ní agbára. Nígbà pẹ̀lú àwọn ènìyàn mímọ́, àwọn angẹ́lì àti àwọn olórí angẹ́lì, àkíkí olùkókó àwọn ẹgbẹ́ ogun ọ̀rọ̀. Kí ìpínlẹ̀ ọ̀run jẹ́ ti àlàáfíà. Ìgbìmọ̀ rẹ̀ sì jẹ́ ibi iyì ayọ̀ ńlá ti ọ̀run àti òfin ọlọ́run. Kí ọlọ́run àlàáfíà yìí tó mú olùsọ́ alágbèéká ńlá wa. Àjẹ́ sùn tó lọ́wọ́ fi inú òkú jáde kí ó jẹ̀dẹ̀ kúrò nínú òkú ìkẹyìn ọjọ́. Àyíkú lọ fẹ́ Jésù tó lọ́wọ́ wa. Ìfẹ́ ti ọlọ́run ìdápọ̀ ti ẹ̀mí mọ́ ọmọ bá wúwa gbé lónìí àyè. Oh, I'm
Okay. 37 mo mu obituary.